tí gbogbo ọkùnrin bá ń ṣe rádaràda kò ń ṣe bí Máyọ̀wá mi ẹ̀yin lójú mi ni mi ò dẹ̀ lè fọ̀rọ̀ ẹ̀ ṣeré. Ebi mo bí ẹ sínú ayé yìí mo mọ ìtàn ọkùnrin mo lè sọ̀rọ̀ ọkùnrin látàárọ̀ títí dé dájẹ́ fún ẹ. You know I love you. You are my world. Irọ́ ń gbogbo ẹ̀ má yẹ kán tàn ẹ́ o. Máa ya máa rodo lórí irọ́ ni o. Kẹ́hìn! Jọ́ kí ni mo rà nígbà ìkọ̀kọ̀ náà? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kí obìnrin wà kó dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin ni? Ọmọ yẹn ń pè ń dáàdì. Ó dé ń dìnnà ẹ̀ fún mi. Ó ní láti jẹ́ wípé èmi àti bàbá ẹ̀ á jọra wa. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Àṣàkẹ́? Ìgbà wo ni mo ti rí gbẹ̀yìn? Wọ́n ìgbà tí ayé bá ń jẹ ayé ni òun dà ẹ́. Kọ́ládé ti marry. Ó dé tún ti bímọ. Èlé lọ́nà. 1.5 million. Wọ́n ní ó gbé 1.5 million ọ̀gẹ́ ó gbé fákùnrin. Ṣebí wọ́n máa ń sọ pé ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Gbà mí wà tó yẹ pé ìka tí ó ṣẹ̀ ó máa ń fara kọ́bẹ̀. Bí mo ṣe wà yàrá mi ò balẹ̀ ọkàn mi gùn balẹ̀.